ọpẹ́ wọn aka dún lọ́wọ́ Ọlọ́run yìí o ọba yóò lànà nínú ní Èdùmàrè yóò ní ọjọ́ gbogbo Ọlọ́run fọ̀fìdá ká gbọ́ àwa Ọlọ́run yóò dá ẹrú dá mi mo mọ̀ dúpẹ́ o a máa kú lí o àkújọ mẹ́ta. Mo fi ẹ̀rí akarí ẹ̀mà ní sunkún owó ìwé gbọ́ mi gbètò yìí a máa kú lí o àkú ọjọ́ mẹ́ta kí dédé ti rí sí àlàáfíà yìí ní agbá Ọlọ́run àlàáfíà ẹ̀ èdè dà fíyàfíyà a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dédé àwọn ìbá ní orí ọ̀fẹ́ dẹ́ gbọ́ mi gbètò inú ní dédé wọ àti dédé àwọn ènìyàn yóò ní orí ọ̀fẹ́ láti gbọ́ mi gbọ́ ètò yìí ẹtùlú ṣe ìwé gbọ́ lọ́wọ́lọ́wọ́ ẹ̀kímògún rédíò àkọ́kọ́ owó èyí ní Italy èpè méjì adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Mẹ́tò nífọ̀ fi adúpẹ́ náà wọ Ọlọ́run yóò fi tó ká gbọ́ mi èmi ọ̀rẹ́ wọn àbú wọn nìyí gbajúgbajà òdúnmí èmi ṣàìmọ̀ wọn lóko ní agbá Ọlọ́run ojú èrò mi ní fọ́ wọ́n ní nóòrò àṣetì nwe bẹ́ẹ̀ ti dáwọ́ lé dédédédé pápátá àwọn akayọ sí rere ṣàmẹ́dógbé tàdó àmì. Mẹ́tò lówó ètò inú ní ẹtùlú ṣe òun ṣe ètò ìyọ́nà ọba mi náwó sí wọ́n yóò dẹ̀ ní orí ọ̀fẹ́ gbé bá ètò yìí lọ ní agbá Ọlọ́run wè mà ní lórí òpópó kẹ àmì wò ṣe yóò náà ní mo júbà Ọlọ́run mo tún júbà ènìyàn ìbà Ọlọ́run ìbà ìrònì ènìyàn mo mú oró balẹ̀ kó radé o kábíyèsí o bàmí kí ládé jọ ọba wa òṣèmọ̀wó tí Ondo City ọba dáadáa ní agbá Ọlọ́run wa pẹ́ lóroyè òrùkẹ̀rẹ̀ àpọ̀ bàtà pọ̀ náà fín Ondo ní dàrú mo kí olórí náà fín olórí ọba aya bàbá wa kí ládé jọ mo kí ẹ òye mo dẹ̀ kí ọba obìnrin lọ́bọ̀n mo tún kí Lisa n'Ondo Town n'Ondo City mo kí ọba Udànyè mo kí ọba Olẹ́lújí kábíyèsí o mo mọ́rọ̀ balẹ̀ gan ní adé o àti dédé àwọn baálẹ̀ dédé yóò rí agbègbè Ondo títí fún Olẹ́lújí títí fún Udànyè ẹtùlú ṣe òun ṣe ètò yìí o akúlé ìbáyé. Mẹ́tò lówó ètò inú ní fi adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo júbà dédé àwọn èèyàn pátá mo dúpẹ́ lọ́wọ́ dédé àwọn olólùfẹ́ mi o láti Ondo City Fúlẹ́lújí Fúdànyè Fàkúwẹ́
àwọn tọ̀wọ̀ gan bí àmà tuntun yẹn ti dá ṣètò rí mo dúpẹ́ lọ́wọ́ wọn fún dàn yìí mo dúpẹ́ lọ́wọ́ wọn fún ọ̀rẹ́ fún ajú ẹ́ ayé kànjọ́ ẹ̀yìn náà jù ẹ́ lájú ẹ́ o ẹ̀rín òun akarin lágbá lọ́wọ́ wèmà ní sunkún o mo kí dédé wọn fún Amẹ́ríkà àwọn tèmi ní Amẹ́ríkà àwọn tèmi ní Amẹ́ríkà mo kí wọn pápátá Jùmọ̀kẹ́ ọmọ Fàdáyọ̀mí mo mọ̀ kí ẹ ní Amẹ́ríkà o ní agbá lọ́wọ́ àrídùnú èmàtẹ́ èmọ̀ ní dìbànújẹ́ o ẹni gbòkú ẹ lọ sínú ní agbá lọ́wọ́ ṣòwákà làlùyọ dédé àwọn ọ̀rẹ́ mi pápátá yóò Amẹ́ríkà ní agbá lọ ẹ̀sọ́ náà kúkò jìjì akẹ́rùkẹ́rù lọ lé o àkúlé ẹtúnú ṣe òun gòrò afẹ́fẹ́ un mẹ́tò lórí ètò inú ní mo dúpẹ́ náwọ́ de di àwọn èèyàn gidi lẹ́yìn mi Jùmọ̀kẹ́ ọmọ Akínáwónù ní South Africa ní agbá ọlọ́run ọlá ìnírẹ̀yìn ẹ mọ̀ ní gbogbo ẹ̀ padà olú wa àtọmọ àtọkọ ní agbá ọlọ́run ìbànújẹ́ ó kéwó tóbi ènìmú lé ẹṣẹ bùgbé ṣàmẹ́lógbọ́tàdó àmì Jùmọ̀kẹ́ ọmọ Akínáwónù ní South Africa ẹ túnú ṣe òun ṣe ètò náà torí dẹ̀dẹ̀ Italy ẹ̀kúlé. Un mẹ́tò lórí ètò inú ní mo kí ti nílé àti àlejò náà ìkàn sí orí di àwọn baálẹ̀ nílẹ̀ lùjí lóńdó nídàn ẹ̀ mo kí wọn dédé fún Olúwàbàṣírí fún Lájé tẹ́kù ilẹ̀ ọ̀bùn kékó mo kí wọn fún Òkègún mo kí wọn fún Ìrẹ́jẹ bẹ́ẹ̀ ni mo kí wọn fún Òkè store mo kí wọn nóbòtò ní agbá Ọlọ́run etí ẹ̀ ń gbọ́ mímọ̀ ní di o ojú ẹ̀dẹ́ irú mi mọ̀ ní fọ́ o mo rẹ̀ kí àǹtí mi náà Fọlákẹ́ ọmọ Akídúró ní agbá Ọlọ́run àgbà ẹ̀ adàlẹ́ o Fọlákẹ́ ọmọ Akídúró àǹtí Fọlá Akídúró ní agbá Ọlọ́run àjọṣe wa ìmọ̀ ní bàjẹ́ o ẹ túnú ṣe òun ó ṣètùnú ní látòrílẹ̀-èdè Italy ẹ̀kímògún rédíò òun ẹgbọ́ yìí o àkúlé. Mo kí ọ̀rẹ́ mi ọ̀rẹ́ bí ọmọ ìyá ọ̀rẹ́ mi ọ̀gá mi Kúnlé Akídúró mo kí ẹ ní agbá ọlá ẹ̀ní rẹ̀yìn lónìí ọ̀rọ̀ ra yàfẹ́ ètò ẹtùlú ṣe owó ṣókọ ètò yìí Ọlọ́run bá dé títì wá lẹ́yìn mo mú àsìkò mo mú kí ọ̀rẹ́ mi Ọ̀túnba Martins Adégbùlẹ̀ Martins the president mo kí ẹ o. Un mẹ́tò lówó ètò inú ní tó fi ẹ̀rí ọjọ́ múso ní okùn mo dẹ̀ kí dédé àwọn presenters àwọn yépè dédé sọ̀rọ̀ ní Ondo town náà jẹ́ ọmọ bíbí Ondo mo kí dédé wọn ò ní agbá lọ́wọ́ ẹ̀ ní ìṣìfọ̀ ẹ̀ ní ìṣìwé ẹ̀dẹ̀ ní ìṣìsọ lówó ètò inú ní mo fẹ́ pe àkíyèsí dédé Ondo pátá Ondo city sí àkíyèsí ọ̀rọ̀ kan gẹ́gẹ́ bí èrò ọkàn mi gẹ́gẹ́ bí àbá yìí o
mi pọ́n náà ṣe omi tẹ́ẹ́n kábíyèsí ọba wa Kíládéjọ àti dédé àwọn ìràfà mẹ́fà mẹ́tò ìpàṣẹ o ṣùgbọ́n àbámufẹ́ mú wánù ní lóòrò ètò ẹtùlù ṣe Ẹ̀kímògún rédíò látorílẹ̀-èdè Italy ibẹ̀ ọmọ wọn ọ̀rẹ́ wọn àbúrò wọn tí mú ohun ránṣẹ́ súlí fi ẹtùlù ṣe dàtúlù ṣe dí ayé wa bá lè ní àtúnṣe tó ti ọjọ́ òní kọ́ o tó ti ọ̀la ẹ̀ mẹ́wàá. Un mẹ́tò lórí tó ní fi mo kí dédé àtọmọ ẹ̀tàn àtàgbàlagbà àti onílé àti lálejò pápátá mo kí wọn o fi àkú ní sórí ètò yìí o gẹ́gẹ́ bí elékàlùkù wá ṣe mọ̀ fi náà ìpẹ́ náà ìjìnà ní agbá Ọlọ́run ìyódá ọ̀run àti ayé Ẹ̀kímògún dé ẹ̀mẹ́tì wọ̀líkẹ̀ Ẹ̀kímògún dé ìyá ti bẹ̀ tipẹ́tipẹ́ ní December 3 December ọjọ́ kẹta oṣù kejìlá ní 1988 láàrò dictionary ẹ̀dọ́wò ìwé àwọn ìtàn ẹ̀yìn lóyìnbó pé ní December 3rd 1988 òun ó ṣe Ẹ̀kímògún àkọ́kọ́ ìyẹn àkọ́kọ́ ṣe Ẹ̀kímògún Day ní Ondo City wọ́n lè bá a mọ̀ gíyàn un mẹ́tò náà ní nífọ̀fínórí ètò ní fi Ẹ̀kímògún Day ló bá wa wò 1988 steve 2017 yíwé tí gbọ́ médímé gbọ́ ẹdún èrò médímé gbò ẹ̀yìn ọmọ ìyàbá bí 1988 ó dáàfin ó tí a ka gúnyàn ní lórí ètò inú ní a fẹ́ tò nípa ìtẹ̀síwájú àti ìlọsíwájú Ondo City ìtẹ̀síwájú èmi àti tẹ̀ ní Ondo City níbi ìlú abínibí wa ẹ̀ ló èbá ti ṣe ọmọ àlè Ondo olùmú ẹ̀ ó lè ṣọmọ níbi nínú Ondo ṣùgbọ́n wà àti ṣe ẹlẹ́yẹ ó lè sọ ẹ̀dọ̀mọlẹ̀ ìyẹ́ ìṣọ̀rẹ̀ púpọ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìtàn gẹ́gẹ́ bí wọn ní gẹ́gẹ́ bí wọn mà ní 1988 yìí ẹ ti ṣe Ẹ̀kímògún Day celebration kí àfojúsùn Ondo City àwọn bá wa àwọn iye wa yẹn mú ìpìlẹ̀ lílẹ̀ mú mà kí wọ́n fi àkú iṣẹ́ òní agbá Ọlọ́run ẹ̀ nínú orú àṣetì ní agbá Ọlọ́run ẹ̀ nínú orú àṣetì o mẹ́wàá un mẹ́tò ní ọjọ́ náà fi adátọ́hùn díẹ̀ Ẹ̀kímògún Day ó pẹ́ àti rẹ̀wọ̀n ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ dédé àwọn bàmí àti yèmí Ọlọ́run mú orí ọ̀fẹ́ kò dẹ̀ ń tú ọkọ̀ Ẹ̀kímògún Day láti 1988 yẹn síwájú ní agbá Ọlọ́run ẹ̀ ní ṣiṣẹ́ o un mẹ́tò lórí òtítò iná ní fọ̀fí gẹ́gẹ́ bí àbá tèmi gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi àbá èyí o mẹ́ta ṣe ipa o mo ti tó ṣáájú náà kan kábíyèsí náà fẹ́ Kíládéjọ ọba yìí o dédé àwọn ẹ̀rà àfàmẹ́fà dédé àwọn yóò di òpó Ondo City mú àwọn bà mí àwọn yèmí gidi di Ọlọ́run gbé ètò ìlú Ondo náà gbélé lọ́wọ́ mẹ́mà tó àṣẹ ipa o
ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọkàn tèmi èrò tèmi gẹ́gẹ́ bí àbá ohun ọ̀rọ̀ tò ní èyí o lóru ètò ẹtùlù ṣe ìyọ ọlọ́run fọ̀fìdí lọ́lọ́run dédé lò tó ti pa ẹsẹ̀ mi fìdílé dalé ka mú ọ̀rọ̀ yìí dàka mú ṣàlàyé àwa wa dalé ka mú ọ̀rọ̀ yìí àwa wa mẹ́tò àṣẹ pa o ṣùgbọ́n gẹ́gẹ́ bí àbá tèmi o mo fẹ́ wánù ní o àjọ àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà àti onílé àti lálejò àmọ́dò bọ́ sí àpòbínú wọn o ẹtùlù ṣe òun ó ṣe ètò mẹ́wàá. ń mẹ́tò lórí ètò ọ̀rọ̀ ẹni fọ̀fi lórí ètò ní fi ìgbésí ayé tuntun òyìnbó pè ní new development òun mo fẹ́ mú wá nù ní gẹ́gẹ́ bí àbá tèmi gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi dábàá gbéyẹ̀wò mo rí fi óyèdò lè ṣiṣẹ́ àwọn máa ro fi ọ̀rọ̀ ọmọ ẹ̀tàn yìí ọ̀nù mú ẹ̀bẹ̀ ọ̀rọ̀ yẹn tó ibẹ̀ yíyẹ sí ìrànṣẹ́ ṣùgbọ́n gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ àti àǹfààní yọ ọlọ́run tó mú kò mí òṣìṣẹ́ orí náà mi èmo gbọ́dọ̀ jẹun o lè ní owó ọ̀nù mú ẹ̀ka bí ó ní owó ṣùgbọ́n ìní ọpọlọ ọ̀nù mú ẹ̀rẹ̀ kẹ̀ ó ní làákàyè ṣùgbọ́n àyè èsì owó kò ẹ̀ oníbà ti lówó ẹ̀wọ̀n ẹ̀gbọ̀nà ṣùgbọ́n orí ọ̀fẹ́ ọlọ́run yìí wọ́n bá ti mú kò mí àtẹ́ àdálò fún ìtẹ̀síwájú ìbú abára ní ipò yọ náà bá yàn wá sí. níbi mú tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ títò mi níbi mú tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀fọ̀ mi náà ní àwọn fi mi tẹ̀ wọ́n landlord and landlady tó fi àdúgbò àti bẹ̀rẹ̀ èsì ọmọ abínáyé àdúgbò kan tí a sọ̀rọ̀ ó kọ́ àbí àwọn adála gbèsè owó títì ṣáì yàtọ̀ sọ ọmọ ìyá kan bí lọ́nà mọ́ ibi ọmọ ẹ̀mù tó mọ ọmọ ọkànlá ju kó náà sówó títì ṣùgbọ́n ọ̀rọ̀ òní lórí ètò ẹtùlù ṣe máa bẹ̀ náà tàdúgbò tó fi kí wulí òun ẹ ti kó ẹ̀ṣọ́ ẹ ti kó lọ sí òde yìí wulí ẹ̀wọ̀ tí a kọ́ mọ̀ ní tẹ̀ẹ̀tẹ̀rẹ̀ tó rìn yín landlady and landlord association ó ṣe kókó àwọn mú ní ọ̀kúnkúndùn ní dédé bẹ̀rẹ̀ tí bá mi gbọ́ ìtítò ilẹ̀ bá ti ní àǹfààní àti orí ọ̀fẹ́ àti ká gbọ́ èdè yí mẹ́tò nẹ́hún yé ṣe ọ̀rọ̀ rere ọlọ́run fi dá ọlọ́run gbé sílé mọ́wọ́ òṣè yìí ọlọ́run rán mi òun mi jẹ́ràn ẹ̀ o ló bá ṣe London wo radúé gbọ́ mi ló ṣe America wo radúé gbọ́ mi ló ṣe Italy wo radúé gbọ́ mi ló dẹ̀ ṣe France àbí Germany àbí Belgium ibi bá wùdó radó gbọ́mi àbóǹdó àbí Èkó àbí Ìbàdàn àbóṣogbo àbílẹ̀lújí àbí Ìdànrè àbákúwẹ́ àbọ̀wọ̀ àbí Àkókó ló bá ní orí ọ̀fẹ́ àti ká gbọ́mi gbòtì ló dẹ̀ mọ̀ ìtumọ̀ èdè yìí ìbò náà bá ti dá ẹ sí orí ọ̀fẹ́ yọ náà bá ti mú kùwẹ́ mú tún ayé ìlú ẹ ṣe gbìyànjú dúró dé ayé ti pàṣẹ tọ́ka sí wọn sàn ṣe bí ó ṣe owó làákàyè afẹ́ lò yìí ọgbọ́n oró ẹ òun ayé fẹ́ mọ̀ yín ẹ akúlí ẹ túlù ṣe òun ṣètò yìí náà torílẹ̀-èdè Italy. ń mẹ́tò lórí ètò inú ní àfijó ní pọ̀ jù inú mi dùn sí wọn bá ń Francis Akíntádé òun dá sọ́fọ̀ ìnáwọ́náwọ́ ní Ẹ̀kímògúndé ìyẹn ṣe láti 1988 títí fòní àjọ ọba iye ODC Ondo Development Committee mo kí wọn àkúṣẹ́ takuntakun ṣùgbọ́n ó ní ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi gẹ́gẹ́ bí àbá tèmi àjọ
àdáfẹ́ ṣàṣàṣe pèsè iṣẹ́ kó àwọn ọ̀dọ́ ọ̀nà mú ìbílẹ̀ kakọ̀ fún ìjọba ṣe dédé ó ṣe ti ìjọba àdáfẹ́ ní abẹ́ ètò ẹ̀kímògún celebration ìyẹn celebrate ní ọdọọdún yín ní agbára Ọlọ́run ẹsẹ̀ wọn mọ̀ ní sédè o kí èròǹgbà ọkàn wọn kọ àwọn ọ̀dọ́ pàápàá ní Ondo City ló bá dẹ̀ ṣe wọ̀ fi lóòótọ́ fi ẹ̀ ti ṣe àjọ adágbé ìgbésẹ̀ nìdó kú náà ló rẹ̀ kárí. ṣùgbọ́n ní tó mọ́ ẹ̀hún lọ sí ibẹ̀ òun mo fẹ́ tò ní fọ̀fí gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi sà orí adé mú kí ẹ o gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi mọ̀ dédé lọ́jà àwọn olóòkọ́ pàtàkì ní Ondo City mbá fọ̀fí dédé àwọn landlord and landlady association yóò rí àdúgbò dédé ní Ondo àdáka rẹ́gísítà ṣe bí ọdọọdún ẹ̀ṣẹ̀ kí mògúndé dédé àdúgbò yóò bá ti wà registered ní Ondo City dáka lọ sí local government gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi gẹ́gẹ́ bí èrò ọkàn mi mẹ́pọ̀ ní àṣẹ o àjọ ṣùgbọ́n ní bá ní làákàyè ló kọ́ bá mi gbètò yìí dédé àwọn landlord and landlady association ó kọ àdúgbò ẹ àwọn mú ẹ àwọn tí lè register tipẹ́tipẹ́ ìyẹn sàn ṣùgbọ́n àwọn àdúgbò yóò bá ti ga dẹ̀ ti register àjọ àwọn lọ sí Ondo West àbí Ondo East àlà register ó kọ àdúgbò wọn dáa bá wa ṣe yìí tán déédéé ó kọ àdúgbò yẹn bá ti register níjọba dẹ̀ ti mú òtẹ̀lù ọ̀nù mú ẹ̀bẹ̀ yìí o dábàá fi dáa la register àdúgbò wọn ní Ondo East àbí Ondo West ọ̀nù mú ẹlẹ́fọ̀ fi ń ti rí àdúgbò bẹ̀ tipẹ́tipẹ́ nítorí tí bóyá ń kàwé àbí tó ti fi ń yí ṣùkú àbí tó ti fi ń náwó náwó iye ọ̀nù mú ẹ náwó yóò ṣẹ̀fùbẹ̀ ní ọjọ́ mẹ́ta yìí ní ìgbà náà mú kọ ẹ̀sìn ó kọ ẹ̀parẹ́ dáhùn mú kọ ẹ̀sìn uwọ́ sí àgbà yóò kọ́kọ́ fùbẹ̀ yìí uwo ti ń fùbẹ̀ ṣáájú àlejò yóò ṣẹ́ fùbẹ̀ ọ ni ó ṣẹ̀kọ́ lítẹ̀ fùbẹ̀ òun wa ká ń ṣàgbà yìí ìrírí wa ká mú wọn yìí uwa ká tọ́sọ̀nà yìí má dìyàn bí ẹná lórí yìí lórí bẹ̀ gẹ́gẹ́ bí bàbá gẹ́gẹ́ bí chairman àdúgbò náà bá dẹ̀ tí wọ́n ṣoṣo fi ẹmú ẹgbẹ́ chairman má dìyàn tó bí ẹná Ọlọ́run rántí ẹ ó mọ̀ ọ̀pọ̀ mú ẹ sí ní agbá Ọlọ́run yà ní jẹ́ àdúgbò ẹ̀ ní dàrú àmì wòṣe mẹ́wàá. ohun mẹ́tò ndé náà àdúgbò ẹ̀ má bínú àdí ọkùnrin àtòbìyẹn àwọn yìí Ọlọ́run mú orí ọ̀fẹ́ kò àti kọ́lé mọ̀yẹ́ sí ṣùgbọ́n Ọlọ́run ti mú orí ẹ̀fẹ́ ẹ̀kọ́ ẹ̀ fi dó kọ́lé náà àdúgbò ẹ̀ ní agbá Ọlọ́run ulé ẹ̀ ní gbó pa ẹ́ ulé ìwò kọ́ ẹ̀ dúró mú ṣẹ́ dúró mú ìyà dúró mú àágùn ẹ̀kọ́ ẹ̀ ní agbá Ọlọ́run wè ní mú àìsàn lò bẹ̀ àjọ àtọkùnrin àti obìyẹn wọ ìwé ìgúlí gan ló rìnrìn àjò ló ẹsẹ̀ ìdòwò sínú lílẹ̀ ìbáyìí kọ́ni ní agbára lọ ẹ̀ ní gbòkú ẹwọ̀ bẹ̀ ọ̀nù bá ṣe aṣojú ẹ̀ ní Nàìjíríà bẹ̀ ní Nàìjíríà ní Ondo City wùdókà àtẹ́ǹdì àrípadà àdúgbò wo bí ìnáwó ẹ̀ fi kí ìyẹn ṣe mẹ́wàá. ń mẹ́tò lọ ní fọ̀fí nínú ètò yìí àjọ ọba iye ìpàdà àdúgbò ṣe kókó mú kọ́ alẹ̀ mẹ́ mọ́ ló fọ̀fí wọ́n fàgbà àdúgbò bẹ̀ ṣáájú àwọn kan mo ti tó ṣáájú náà kẹ́ àlàyé ìmẹ́ṣẹ́ náà tó wọ́ ní fọ̀fí dámú ọwọ́ dámú sowọ́ pọ̀ di Ondo ló ní ìtẹ̀síwájú di ayé mi àtẹ ló ní ìtẹ̀síwájú ní agbá náà ohun tó mà ní dàrú o ẹ̀kí mògúndé mú ẹmẹ́tí kan lẹ̀kùn náwọ́ bí
kí èròǹgbà ọkàn mi àtẹ Ondo Development Committee ní ẹ̀hún àìpẹ́ àwọn bá wa ọ̀kan náà wọ́n bá wa àwọn post ohun tí ó Facebook mo dẹ̀ dúpẹ́ dédé àlàyé ni à ń ṣe ó pẹ́ ọ̀rọ̀ nìkan ti wájú mi mọ̀ fi hàn gbé jáde bọ̀ mo dúpẹ́ fi mo rí fi náà ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà ti ìpilẹ̀ṣẹ̀ ìpẹ̀mṣẹ̀lẹ̀ ìyẹ́ ti ṣe ẹ̀kí mo gúndé yìí nǹkan mo mọ̀ fọ̀fẹ́ àrí dí mo rí dídèdè èèyàn dẹ̀ mọ̀ civic center àkọ́hún inú ọlọ́mọ tó dùn sí un inú àgbàlagbà yàn sí un ẹ̀rọ àdẹ̀kú wọn fi hàn kú iṣẹ́ takuntakun ní agbára Ọlọ́run àwọn yòówù ṣùgbà ètò ẹ̀ Ondo Development Committee Ọlọ́run abá mi tún ayé wọn ṣe àwọn ọmọ ẹ̀ra náà wọ́n bá wà wọ̀nyí rọ̀ fi àti lọ náà ti dàgbà náà ti dògbó àwọn yòówù ti ráyé náà ní agbára Ọlọ́run á dàgbà á dògbó. àmọ́ àbínú fi olórin yìí mú lò bàmójú ogbé ọ̀fẹ́ ìdọ́lọ́ ọmọrùn kẹrùn ẹbí onírèsérè báyìí fi gbá mọ́ ìyí mo ti fi alẹ̀ nìkú ń mẹ́tò lówó òtítọ́ onífọ̀fí civic center àti rí òfin Ọlọ́run ti ṣe àwọn ẹ̀ tútò fọ̀fí wọn tún rí dàwà fún àwa rí ní fi ẹ̀yẹ̀ mú scholarship ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́ ẹ̀yẹ̀ mú kún àwọn ọmọ kọ̀ọ̀kan ní Ondo bẹ̀ adúpẹ́ náà Ọlọ́run ṣùgbọ́n ètì tó ẹ̀kímògúndé apé ṣe private sector àtìlúlé àtìnàlejò pàápàá àwọn ọmọ Ondo gangan dédé wá gbọ́dọ̀ ní ipa sí un ń sọ irú ọ̀nùkàn dédé olú ẹ̀kímògún ara ẹ̀kímògún ìyájàmọ̀ Ondo jẹ́ ṣe òkìkí ọ̀nùkàn òkìkí dédé wáyé mẹ́tò lówó ètò onífọ̀fí dédé landlord àti landlady association Yorùbá àti la register náà tí mo kọ́lẹ̀ ní local government àwọn forward ẹ̀ sí ẹ̀kímògúndé ọ̀rọ̀ méjì ẹ̀ mẹ́tò onífọ̀fí dédé àdúgbò yí orí Ondo pápátá àwọn yẹ bá ti register àdúgbò ẹ̀ mọ́tò ti fi ẹ̀mú kọ ẹsẹ̀ òkà àdúgbò mọ́ mi má dìyẹn dẹ́ ẹ̀ náà dáhùn mú lọ òkà yà bá ti kọ́ sí àwọn tó wà legal do ní ìtumọ̀ ní Ondo West tàbí Ondo East nígbà bá wá ṣe yẹn tán gẹ́gẹ́ bí àbá tèmi gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi fún ìtẹ̀síwájú àti dálé tún Ondo ṣe ní fi dédé ókó àdúgbò wọn ẹ̀ àlàmbá Ondo Development Committee àwọn ti ṣe àbí ó dáa bí ó bá dẹ̀ ṣẹlẹ̀ fi ẹ̀tì ṣe kẹ̀ àlà ṣe àbí secretary Ondo Development Committee tí ẹ̀kímògúndé àlàbá wọn àwọn afọ nínú náà bá ti kó dédé ìwé wọn ẹ̀ ìyá ń ṣe dédé àdúgbò orí Ondo tóbi bẹ́ẹ̀ ni ṣùgbọ́n àmọ́ dédé ẹ̀rí local government ètò yìí òyìnbó ti sáyé dẹ̀rọ̀ àjọ ìjọba Ondo àbí local government Ondo àbí àwọn ìjòyè ọba kábíyèsí sà báyò kí ládéjọ àbámi gbà wọ́n nímọ̀ràn ní Ondo East àbí Ondo West àwọn yẹ dáa ní kọ̀mpútà yóò lè ka sọ̀fẹ́ Ondo City àwọn mọ̀dédé àdúgbò ẹ̀ ọ̀nà mú èbè kí yẹn ṣe fẹ́ mọ̀ àdúgbò tán ní òyìnbó pé bí ó simple nígbà bá ìṣèyẹ tán ọ̀nà ṣàfihàn ọba wa kó lọ́wọ́ Ondo Development Committee à ní ọ́fíìsì yàn ra dédé láńlọ́ọ̀dù àwọn àyàrá wọn ní ẹyọ kọ̀ọ̀kan aṣojú láńlọ́ọ̀dù àdúgbò kọ̀ọ̀kan wí à ń pọ̀ civic center ẹ̀ à ń ṣèkò ẹ̀kímògún nídìí wọ́n fi ẹ̀ tí mọ́wọ́ gbà á náà bá ti follow normal protocol dédé landlord association gẹ́gẹ́ bí èrò ọgbà ọkàn tèmi yálé múlò òlú náwọ́ mẹ́wàá máa ṣàlàyé ọ̀rọ̀ nìyí ẹ̀yà yí ẹ àmọ́ ó ṣe ọ̀sẹ̀ kan lè mi ṣe ó dẹ̀ lè máa pọ̀sẹ̀ kan
náà bá ti tẹ́ndà ìwé kò secretary náà ti lè mú ìwé kò wọ́n à ń pín ìwé fi ó ké òdèdè local government o ẹ̀dèdè àdúgbò yìí Ondo à ń ti mú kọ́ wọn lọ sí ọ̀dọ̀ Ondo development committee o ní abẹ́ Ẹ̀kímògún dé náà bá ti ń fún bẹ̀kẹ́ ìfẹ́ mi ṣe o a fẹ́ mọ iye àdúgbò yìí Ondo ìyẹn lọ bẹ́ẹ̀ nínú àbáyé ti mọ yẹn àwọn ọmọ èsì yìí mo dẹ̀ fẹ́ dé Ondo development committee mú kó dédé àwọn landlord ní fọ́fí túmọ̀ ìwé yìí o iye àdúgbò bí orí Ondo landlord association bí àwa registered àádẹ́ ìwé ní local government lóòótọ́ rí bẹ̀ fún ìtẹ̀síwájú àti àǹfààní èyí dáa lè create iṣẹ́ fún àwọn ọmọ wa nígbà ti submit ìwé ìtàn gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi o àwọn àfikẹ́fẹ́ mú ìwé ṣe ní oṣooṣù ìyẹn bẹ́ẹ̀ ti ṣe landlady and landlord meeting yẹn à ń fi oyè bẹ́ẹ̀ òun afẹ́ka dá gẹ́gẹ́ bí àdúgbò fún ìtẹ̀síwájú Ondo ní abẹ́ ayẹyẹ Ẹ̀kímògún Day tó rọ́nù mú ẹ̀ga nínú ẹ̀bẹ́ ti ṣe Ẹ̀kímògún Day yíyan ọdún wọn lóró èyí wọ́n fún ara ẹ ọ̀nà yíwó lè contribute sí Ẹ̀kímògún Day mẹ́tò yìí bí o bá ti ṣe yìí ní àdúgbò ẹ oyè àbá ti fi náà bùkù ẹ project yìí ókè ń dálérò ní fọ́fí ní Ondo City ẹ̀ èsùlùṣẹ́ mẹ́ dídí ẹ̀ ṣèjọba àwa èèyàn èmi àtẹ̀ ó ṣe ìjọba yìí àmọ̀ràn tèmi òun wáyé o má fi kí n tò nẹ́rùn ń mẹ́tò ní fọ́fí bí a bá ti ṣe yìí tán dáti mo yí àdúgbò orí Ondo project bẹ́ ọ̀nà mú ẹ̀gá bẹ́ àdúgbò mú ẹ̀gá ọ̀nà ẹ̀sàn mọ́tò gan agídíre ń wò àdúgbò ní láti 90 gbìrìgbì àdúgbò ní ti ga ẹ̀ta ẹ̀ ìjọba kẹwàdé kọjá èsì yóò kàn wọ́n ṣùgbọ́n lóòrò yìí dábàá ṣe within Ondo City ọ̀yẹ́ àdúgbò wọn ẹ̀ líkàlùkù àfi òkè òní oṣooṣù oye pé òun àfidí àdúgbò kọ̀ọ̀kan kádá ọ̀nù kọ̀ọ̀kan ó lè ṣe 500 naira ó kàn ẹ́ abẹ̀ fi òkè àwò má fọ̀ fi àdúgbò àwọn tí abẹ̀ ìbú àwò àdúgbò síra ló bá ẹ̀ fi àdúgbò bẹ́ àwọn tí fẹ́ kọ́kọ́ bẹ̀ àwò tó bá ṣe ọ̀nà gẹ́gẹ́ bí àbá tèmi ló bá ṣe ọ̀nà ìsàn ní àárín àdúgbò ẹ̀ àwọn dẹ̀ rò ókè o oye àdúgbò yóò àárò mítà ẹ̀ ní gígó ẹ̀ àti fífẹ́ ẹ̀ fíà ókè oye bẹ́ òun apáyẹ̀ àwọn àdìváìdì ẹ̀ pẹ̀lú oye àdúgbò yóò Ondo táwọn ẹ̀ ókè ulí kọ̀ọ̀kan o bẹ́ẹ̀ 500 naira bẹ́ẹ̀ 1000 ẹ̀ ọ̀nà ó di agbòwó nìkẹ̀ èyí ní sọ ní aṣọ lè ọ̀nà mú òtítọ́ ṣe ọ̀nà mú akátó bọ́wọ̀ fi òtítọ́ dà ìgbà àfikẹ́yàn ti fẹ́ ṣe aṣọ sídìí ohun àwọn òyìnbó Ọlọ́run dá òyìnbó dá èèyàn dúdú yín ìwà wa ọkàn yàtọ̀ èmi nìkan àìlówó mú ìkan náà dúgbò ẹbẹ̀ ẹ̀ ó lè ṣe ohun ètò ṣùgbọ́n ìní ṣe mẹ́ìyà sọ́dọ̀ bẹ̀ mẹ́ìyà síbẹ̀ ọ̀nà mú èrè lóró dọ́lọ́ ìbá ti mú orí ọ̀fẹ́ Èkó ọ̀nà mú ẹ̀ra ní oró ṣùgbọ́n Ọlọ́run mú orí ọ̀fẹ́ Èkó àti tún ìlú ẹ̀ ṣe èpè orí ọ̀fẹ́ òun dédé ṣùgbọ́n mẹ́tò nífọ̀fin ìwọ̀n ayé ní ń bú ẹ dábàá gbẹ̀yẹ̀ yẹn rò níbi ọ̀nà yẹn gbọ́wọ̀lé ní àdúgbò ẹ̀ dẹ́bẹ́ ṣe náà zone ẹ̀ one after the other gọ́ọ̀mẹ̀ntì fún ara ẹ̀gán akágò òwò ṣe ìjọba yìí mo rí post kan lórí Facebook nínú ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn gbé àdúgbò kan ní Ondo mí ní ìjà àtijọ́ ọkọ̀ àdúgbò ní dédé ọ̀nà orí ìwín inú mi dẹ̀ dùn sí ó jẹ́ ìwúrí à ń ṣe bridge jọjọbọ fi bí akẹ́ àtẹ́káwẹ́ Ondo West ìwọ̀n post ẹ̀ dúpẹ́ náwọ́ wọn kàkàkí rédíò yes kàkàkí rédíò Ondo òun post ẹ̀ dárí ìwọ̀n adẹ̀mọ́ ránṣẹ́ àwọn láńlọ́dù ó ṣèyẹn yìí o ní ìrù àdúgbò kan bá ti lè ṣe lúfẹ́ bẹ́ẹ̀ mélòó àdúgbò òkú Ẹ̀kímògún Day ìgbà ẹ̀kẹ́ because Ẹ̀kímògún Day èdè olú èyí èyí ṣe tọ́nù kan èyí ṣe private torí Ẹ̀kímògún Day dábàá ìdágbó pé ó dà fi àwọn ti fẹ́ privatize ẹ̀ àwọn kan rádá ìgbà benefit ju àwọn kan
ọ̀rọ̀ mi tòdodo yí ẹ èso ni mi bínú ẹ̀. Civic Center 1988 ọ̀nì bá jẹun yóò kánú ẹ̀ lè mú owó ẹ̀gbà Civic Center mo dẹ̀ ìgò náà ti bẹ̀rẹ̀ àti títí fò ní èsì yàtọ̀ ní Civic Center lóòótọ́ ẹ̀ tún bẹ̀ṣẹ̀ ẹ̀ gbà wọn ẹ̀kọ́ olùmú ẹ̀ èsì ọ̀lù afẹ́ àìmọye ọ̀lù orí Ondo City ṣùgbọ́n ẹnùkan ẹ jẹ́ àwádé tó bá rẹ́gísítà àdúgbò ẹ gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi dúró ló lè sàn ló bá fi wo dúró de ìjọba kan èèyàn ìjọba yìí o ẹ ṣe spiriti ìjọba ẹ ṣe gángẹ́ẹ̀lì ènìyàn bíi tèmi àtẹ̀ẹ́ yìí ní kálukú mọ̀ ń fẹ́ ṣùgbọ́n Ondo ètì tóbi jù wọn ọwọ́ ẹ̀ ní ká dábàá ní Ondo Industrial Estate Ondo Ekimogun Industrial Estate èpọ̀jù dábàá ní Ondo Textile Ondo Ekimogun Textile ibẹ̀ ti ṣe aṣọ àbí ibẹ̀ ti ṣe ohun èpọ̀jù because Ekimogun dé òkú àti gẹ́wọ̀n ó ní oye owó yẹn ń gbà Civic Center di ọ̀rọ̀ di ìlànà ní bá dẹ̀ gálẹ̀ ó sàn mọ́tò ń gbọ̀kànjọ́ ẹ̀ mi nẹ́nu wì tó dé náà fi àti ta dédé alẹ́ bẹ̀ tán mi àti kọ́lé lóòótọ́ nágbà ọlọ́dẹdẹ wa ká kọ́lé sí òun tẹ́lẹ̀ mo rò fi ilẹ̀ alẹ́ ìjọba yìí dókàn ṣe bẹ̀rẹ̀ ń ṣe Ondo Ekimogun Technical School ó tẹ́ Ondo Ekimogun Technical School ẹ̀ Ekimogun dé tó bẹ́ẹ̀ ó dẹ̀ tún jẹ́ ẹ lọ ṣe bọ̀ fìdí ọ̀nùkan ra ní Ekimogun ní Ondo bẹ́ẹ̀ mẹ́mà bóyá ẹ yáwó because Ekimogun bank ìjọ ẹ̀ ó ti dà Ekimogun microfinance bank owó wọ̀nyí alẹ́ka generate ọ̀nà kan lẹ́ka ń ṣe private sector tó ká ń kọ́ lẹ́ka náà lẹ́ka ń rent ṣe òlu èyàn ṣe ayé yìí àwọn ọmọ wa tó ti ọjọ́ ọ̀la àwọn náà gbé Ekimogun dé alẹ́ yìí ọ̀nà mú ẹ̀kálẹ́kọ̀ọ́ fi ọ̀nà ètò fi ó dà contribution tèmi náà mi ṣe ló bá tọ́ àkókò àti tèmi àti iṣẹ́ Ọlọ́run ràn mí lọ́wọ́ ṣùgbọ́n òun mẹ́tò gẹ́gẹ́ bí ìtẹ̀síwájú ìlú èmẹ́tò àìmọye celebrities lójú ọmọ Ondo di Ọlọ́run ti bùkún ṣùgbọ́n ẹ̀ ní dásí ọ̀rọ̀ èsì yóò kàn wọ́n tí wọ́n ní fi náà kàn ní òkìkí lóòótọ́ ní òkìkí àwọn ẹ̀ lówó ṣùgbọ́n òkìkí wọn ẹ̀ bójú ẹ̀yìn ẹ̀ mú sọ ọ̀rọ̀ fi ìlúwa èyí tó má bàjẹ́ ọ̀nù mọ́ ibà àwọn sọmọ Ondo iye ìrìn sọmọ Ondo ọ̀nù mọ́ iye òun sọmọ Ondo ibà àwọn sọmọ Ondo ọ̀nù mọ́ ibà àwọn sọmọ Ondo iye òun ṣe ọmọ Ondo iye wọn tún sọmọ Ondo ibà àwọn sọmọ Ondo ọmọ Ondo wù èyí ọ̀rọ̀ mi tó yé àmàdùgbà sódì wọn gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi òyí o gẹ́gẹ́ bí èròǹgbà ọkàn tèmi ó mà ṣe o ń mẹ́tò lórí ètò onífọ̀fí owó ló bá jẹ́ ìfọ̀fí Ekimogun dé ìyẹ́dẹ̀ ṣe ní Ondo City tó ní ọjọ́ Ekimogun wá fi lágbájá tàmàdò ó mú 1 million hálẹ̀ dé bá dẹ̀ tẹ́ ọdún mú ògbé ẹ̀ṣẹ̀ ń pọ́nlé à ń sọ òtítọ́ dé bá sì sí owó àfíèsí bẹ́ẹ̀ ni sà bẹ́ẹ̀ ni mà di Ondo bá ní Ekimogun Industrial di Ekimogun máa fi Ekimogun tissue paper Ekimogun exercise books Ekimogun textile Ekimogun technical school Ekimogun lóríṣiríṣiríṣiríṣi iṣẹ́ pẹ́ Ekimogun road construction company àtẹ ajẹ́ lọ a ní àwọn ọmọ Ondo City bí Ọlọ́run ti bùkún dẹ́ gbé èèyàn ṣòwò lójó fi ọlá Ọlọ́run yìí ń mẹ́tò lórí ètò ìsàmà àjọ dábàá ti mú kọ́ alẹ̀ gẹ́gẹ́ bí àdúgbò ẹ̀ àìwá bu owó nẹ̀fí ókè ní oṣooṣù oye bẹ́ẹ̀ òun àdúgbò kankan wá àwà rẹ́kọ̀d àádé àwọn computerize àìgínú àkọ́ alẹ̀ ìyẹn lọ bẹ́ẹ̀ ló bá dẹ̀ ṣe àwọn ẹgbẹ́ club association yóò wà registered bí Ondo West àbí Ondo East
àwọn tún gba list wọn náà fi òkè ó kọ ẹgbẹ́ bẹ́yì o Oyi Ondo East Oyi Ondo West à ń pè chairman ẹgbẹ́ kọ̀ọ̀kan àbí chairlady ẹgbẹ́ kọ̀ọ̀kan àwọn náà register sí ẹ̀húndà Ekimogun Ondo Development Committee àwọn abá wọn ó ní oyè à ń kó ẹgbẹ́ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ẹgbẹ́ ìtẹ̀síwájú ẹgbẹ́ ìyẹn ìtẹ̀síwájú ìlú èyí ṣe ń tùlú ṣe ok ń bẹ́ o òun àfẹ́ ṣe ní ìlú ló ṣe Ondo City ó lè ṣe Labourwood Market míì àwọn ìgbé ìjọba sẹ́gbẹ̀ kan akáwò ní ẹ̀ní kálùkù akáwò ọ̀nù mú èdè yìí kẹ̀ ó lè ṣe wọ̀ fún bóyá àwọn ẹ̀kọ́ṣẹ́ àwọn olùṣẹ́wọ́ ó lè ṣe àwọn furniture ó lè ṣe carpenter ó lè ṣe mechanic ó lè ṣe àwọn radionics náà bá ti wà registered àdá tún mú ọkọ wọn àkó lọ sí Ekimogun dédé kíní wọ̀nyí dábàá wa gò ó síra fi ókè o ìrànlọ́wọ́ Ondo gangan because èyí ṣe Ondo Ekimogun dé ẹ̀ ọ̀nà kan wá láti bọ̀ kan ní ó gbé 10 million wálẹ̀ lóòótọ́ Ọlọ́run ìbùkún wáyé ṣùgbọ́n àwọn òmú ẹ̀gá àwọn fẹ́ ṣe ọ̀nà ya tún lè mi ṣe èyí èdè ọ̀gbẹ́ ẹ̀dá ṣe tán lọ́nà kan kó àpò ọ̀nà káká tó fi hàn ní yíyí kẹ́ tó tẹ́ ẹ̀ má fi yìí tó tẹ́ o gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi dábàá mú ara balẹ̀ dá ṣe ayé ti dà ayé gidi ó di àjẹ aṣuṣẹ́ àmọ̀ ní ó ṣiṣẹ́ àmọ̀ ní ó ṣiṣẹ́ àlejì ṣí àmọ̀ kọmitì ṣí àmọ̀ bamikéládéjọ́ ò kábíyèsí sà ládé pẹ́ náà òde bàtà pẹ́lẹ́sẹ̀ báyìí mí fi kó wá ṣe o gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi dédé lóyè Ondo pápátá dábàá ṣe ohun yìí lóríṣiríṣiríṣiríṣi mẹ́tò lórí òtò onífọ̀fí dábàá ṣe Ekimogun dé èsì ọ̀nà ṣáká ùlú dédé yìí èsì fọ̀fí àyẹ́mẹsẹ̀ Ekimogun dé ọ̀nà mú ẹ̀bẹ̀ dábẹ́ ṣiṣẹ́ Ekimogun dé ó gbé aṣọ ẹ̀kọ́ ọ̀nà ó bọ́ ọkọ lọ because àkọ́ àròfin èsì ogun kan fẹ́ la gbé alẹ̀ ńbẹ̀ àwọn ọmọ yẹn dẹ̀ mú scholarship kò ní Ekimogun dé lọ́dọọdún according to gẹ́gẹ́ bá ṣe gbọ́ ní mo dẹ̀ ṣe mọ̀ ní tó mọ̀ bọ̀ kárí ṣùgbọ́n ọ̀nà yóò lè kárí dùn tó lè sàn àwọn ọ̀nà mú ẹ̀ ìjọba ìgòbẹ̀ ṣùgbọ́n àwọn àdúgbò gbogbo nǹkan ìwọ fún àìgàn ìwé lọ sí Ekimogun dé ìlú èbọ̀ àbí ìwọ owúlé àdúgbò ẹ̀ orí dúkúdú kí túmọ̀ ok nígbà àdúgbò ẹ̀ ní mọ́tò àlejò lè fẹ́ wá yóò lè gbé mọ́tò wọlé ẹ̀ apáàkì ẹ̀ sọ̀dẹ̀dẹ̀ ibò ń jìnnà dédé kíní wọ̀nyí àtẹ́bù ẹ̀ ní Ekimogun dé èyí wáyé iṣẹ́ ìlú iṣẹ́ Ekimogun yẹ celebrate alẹ́ create yẹ tàbá ní Ekimogun technical pọ̀ jù ọ̀nà ya lè generate owó ní ìdọ́rẹ́ fi lè di àwọn ọmọ Ondo pápátá tàbá wà ṣe tán ohunkóhun bá wù dí Ekimogun city Ondo Ekimogun city náà gbé kalẹ̀ déédéé àwọn ọmọ Ondo ló jẹ́ ọmọ bíbí Ondo ọ̀nà mú ẹ̀ ó lè máa bí ọmọ ẹ̀sán Ondo ló ṣe ọmọ Ondo báyà ẹ̀rọ àti iye Ondo ṣùgbọ́n àárín ìdálẹ̀ a mọ̀ fi ọmọ Ondo èyí nípa yìí mo ti kọ́kọ́ tò síwájú ibẹ̀ àti agẹ́ẹ̀tì àwọn yóò ṣe ọmọ Ondo gidi àwọn ọmọ ẹ̀ka ń ṣe àlejò àti pẹ́ náà náà ti kọ́lé síbẹ̀ àti dàrá wa o ẹ̀dí ewé bá ti pẹ́ náà aṣọ ti dọ̀ṣẹ́ tó ṣe bí òwe o àmọ́ wọn bá ti mú Ondo Ekimogun dábàá ti lè kírètì sí ìlú wọn àwọn akọ́kọ́ jàǹfààní ẹ̀ wọn á gbà síbi iṣẹ́ ọ̀nà mú èbè èrúṣẹ́ ó kàwé èrúṣẹ́ ó dẹ̀ kàwé ṣùgbọ́n dídé kíní wọn ìlànà yìí máa tó yìí gẹ́gẹ́ bí àbá tèmi dábàá lè gbẹ́sẹ̀ dé abẹ̀ sí ṣé sí Ondo àárín ìjọba náà tó bá yá ìjọba dá sí àáká employ dédé àwọn ọmọ Ondo City wàá rí okọ wọn wàá mọ̀ wọn ọdún bá kú wàá mọ̀ à gbà wọn ṣúṣẹ́ radio vision bíi mẹ́ta ti Ondo bẹ́ẹ̀ nígbà pọ̀ àwọn ará ìlú mú ẹ̀ wá ká advert ń bẹ̀ yìí èlú company ẹ̀ polówó náà ló táwọn bẹ́ẹ̀ ni sà bẹ́ẹ̀ ni mà wà polówó block industry àbí mẹ́tí ṣe pure water radio vision náà tó ká polówó ara ẹ̀ túlù ṣe òun ṣó kọ́ ètò yìí
Ẹ̀kímògún rédíò láti orílẹ̀-èdè Italy gbèrò yẹ̀rò bí èyí orí ọ̀fẹ́ Ọlọ́run yìí ìwọ̀n bá orí ọ̀fẹ́ ìyọ́ Ọlọ́run mú kò mí gẹ́gẹ́ bí àmọ́ àbátẹ̀mí òun ń wáyé o tó Ẹ̀kímògún dé etí wa bí àgíyàn ọba àti ìjòyè àgíyàn ọmọ ẹ̀tọ́ àti àgbàlagbà àgíyàn onílé àti àlejò fọ̀fún gbé òun amúnáṣẹ́ yìí o dédé yúùtù Oǹdó yéèrè yẹn bá káwọn mẹ́rin sí wọn wo yóò bá máa fi wo jẹ́ ọ̀dọ́ gidi ní Oǹdó lóò rẹ̀ kàwé lóò ní ọpọlọ ọ̀rọ̀ ẹ̀ má kókó nù méfì ló fẹ́ràn mi ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu mi wò gbọ́ ẹ̀ sọ nílé kògòjà náà yé orí ọ̀fẹ́ Ọlọ́run ẹ̀ lò níbi mi sọ̀rọ̀ ẹ̀fù bí kálukú ti mọ̀ un mẹ́tò lórí ọ̀rọ̀ ẹni mọ́fọ̀fí tẹ́ pọ̀ jù àdé Ẹ̀kímògún dé tó fi ló bá yá bó ṣe lọ dẹ̀ bá ti rí nǹkan mú àfojúsùn kan sí ló bá fòbọ̀ kan àwọn bá wà wọ̀nyí àwọn dàgbà àwọn dògbó àwọn ọmọ wọ́pa ewu àwọn mẹ́rin gìjòbì àwọn bá tún wọn lọ kí ìlànà ẹ̀fẹ́ làálẹ̀ ṣe dá wà sọ́nù kan àwọn díẹ̀ Ẹ̀kímògún dé lónútùmọ̀ ní Ondo City láti 1988 àjọ ṣe mú bẹ̀yìn dábàá ní Ẹ̀kímògún institution pọ̀jù àwọn wo 88 sí ọdún yàrá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí mú tó náà tẹ̀ẹ̀kan ẹ̀ àdàmú bẹ́ẹ̀ ó ṣe èsùn wọn ní jù àwọn máa mú òròjú sí àwọn olóòótọ́ ga ìlọsíwájú ìlú òun kàn mí ẹtùlù ṣe wọn ṣe ó kọ ètò ẹtùlù ṣe wọn ṣe ètò yìí èyí máa ká tó tèmi gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rán mi má dò so ẹ má dẹ̀dọ̀ rẹ̀ ẹ́ àti ká gbọ́ mi lóhun ètò ìdábàá ló wo fẹ́ mọ̀ àbí wọn fẹ́ dí ètò àbí wọn fẹ́ dá má ṣe mẹ́sẹ̀jì mi àbí ló pè mí wàá fọ̀ fi dédé wọ̀nyí ní lẹ́sẹsẹ ní ṣíṣẹ́ ń tẹ̀lé ọlọ́dẹ àbáwá ṣe yọrí ìjọba ọ̀tọ̀ ṣùgbọ́n ẹ̀dá kọ́kọ́ ewúlé ẹ ti kó ẹ̀ṣọ́ lòdì àjọ ní dédé Oǹdó Ẹ̀kímògún pápátá Ẹ̀kímògún dé àjọ àmàdà má ṣe jù sí un owó yẹ bẹ́ẹ̀ tí wọ̀ ní ìyẹn kàn mí tèmi ní fọ̀fí ibà fáyín náà sí àmàdà privatize ẹ̀ àdídédé Oǹdó ọ̀nà yìí dédé òlú lè ní contribute sí ohun tí lálẹ́ náà tẹ̀kàn yẹn à ń gbé ọ̀rọ̀ yìí yẹ̀gùn à má fi ọ̀rọ̀ mi fi ọ̀rọ̀ mú gọ́ yìí tó fi kí n problem kan ìṣòro kan ya ní Oǹdó ọmọ bíbí Oǹdó mi yìí à fi kéé tó kéé ẹ̀dẹ̀ kó bá wa lọ́ ẹ̀ máa ṣì mo bẹ̀ yìí bó ṣe rí náà kàn mí ọ̀nù kan lè ṣe àwọn ẹbá wa yà bá níwájú ní agbá lọ àgbà wọn àdàgbà àwọn dògbó àwọn yìí wa yà bá níwájú ní agbá lọ àdàgbà àwọn dògbó yẹ ọ̀rẹ́ brọ̀dá àdàmọ́wọ́sowọ́pọ̀ lẹ́gbẹ́jẹgbẹ́ nàdúgbò àwọn rẹ́gísítà sí local government Ondo East Ondo West à ń yan aṣojú kọkàn náà dúpọ̀ náà rí ẹgbẹ́ ní klọ́ọ̀bù ẹ à ń lọ sí Oǹdó Ẹ̀kímògún à ń pín owó nẹ̀ ọ̀nà ibi ìbá ti sọ̀nà àṣẹ ibà bá rí fọ̀fin ṣùkú bẹ́ ṣe kíní à ń donate ẹ̀ ẹgbẹ́ àṣẹ ọdọọdún akásóòní ẹ̀ títí akárí bẹ́ẹ̀ bá ti mú òṣèlú wọ́ ọ̀nà mú ẹ̀bẹ̀ dábàá fi dá ṣe bẹ́ẹ̀ á fi òṣèlú ìṣọ̀rọ̀ òṣèlú èyí ìyé ìṣọ̀rọ̀ pátì àfojúsùn Ẹ̀kímògún dé mi gíyàn wọ́n yíò ọ̀rọ̀ mọ́tò àlémú nímọ̀ bá parun lọ́jọ́ iwájú tó tí àwọn ọmọ wa tó tí àwa new generation dáwọn àgbàlagbà wọn bá ṣe tán kẹfẹ́ ká gùnlé ló bá yá èèmọ̀ ní parun kẹ ọ̀nà yìí ní ń parun mẹ́tò ní agbá lọ Ẹ̀kímògún dé ní parun tó fi ń dídí ohun àmúlélẹ̀ ní December ọjọ́ 3 1988 ọ̀nà mú ẹ̀gá ẹ̀ ti bí mọ́tò kan jọ ẹ̀gbá ẹ̀
ní 1988 ní December 3rd 1988 bàmọ́kùnrin kan ó ṣe manager block industry kan gbá ẹ̀ ní Tobishi yìí ní Adémúlẹ̀kùn road èlò mọ́tò funfun Volkswagen white nílò yìí à ń kọ́ sí ara ẹ̀gbá ẹ̀ Saturday yìí December 3rd 1988 bàmọ́kùnrin náà èlò Volkswagen white gbá ẹ̀ à ń kọ́ sí un ó ṣe manager block industry kan jọ ẹ̀ ń gbá ẹ̀ ní Adémúlẹ̀kùn road ń bẹ̀ mẹ́wàá. Wo ṣe yẹ dídèwé ń mẹ́tò lórí ètò onífọ̀fí ẹtún ló ṣe òun ó ṣe ó kọ́ ètò yìí Volkswagen ní white ìjọ ẹ̀hán kún ní white 3rd December 1988 pàmọ́kùnrin náà mí ní dá ọkọ̀ ẹ̀mú mú ó ṣe manager block industry kan jọ ẹ̀ ní Adémúlẹ̀kùn road ń bẹ̀ òun ó ṣojú àwa wọ̀nyí èyí títí dáhùn ní ọ̀ní bá ní owó bọ́nẹ́ àfọ̀nà pọ̀ ìkú yìí civic center wé tẹ́ẹ́ tó fi wọ́n fẹ́ lágbàbẹ̀ adẹ́fi ẹ̀kímògún dédé tó wọ́n bá ti fi ẹ̀kímògún mú fi dédé wa ó jẹ́ àjọ ọ̀nà yìí wọlé mú jẹ́ ìrọ̀rùn èyí ṣe hall lùkà fẹ́ jókòtì ló bá dẹ̀ rí àwọn ohun ẹ̀ tí ṣe mo ti sọ ṣáájú lórí ètò yìí scholarship àdókárí ọ̀nà wọlé mú kárí mo ti tó ṣáájú yìí dídíkàlùkù dá contribute sí olúwa ẹ̀ ló bá máa fi wojú ọmọ òlú gidi contribute sí wọ́n yóò rí Amẹ́ríkà yóò rí London yóò rí Germany yóò rí France yóò rí Italy yóò rí Malaysia yóò rí India anywhere wọ́n bá ní àgbáyé ló jẹ́ ọmọ Ondo City mi sọ̀rọ̀ Ondo State o ọmọ Ondo Town ọmọ Ondo City dédé celebrities pápátá àdá ní ọwọ́ sí ẹ̀kímògúndé ló lè ní ọjọ́ iwájú ló lè ní fúnṣọ̀ gidi jù yẹn lọ. èèpọ̀ ọ̀rọ̀ ti ga ṣùgbọ́n ṣókè òun ṣọ́bẹ̀ oge àjọ ibi má rẹ̀ kù díẹ̀ káàtó sí àmúrojì mí o ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi gẹ́gẹ́ bí àbá lórí ètò náà ní gẹ́gẹ́ bí àbá tèmi sì mú dáná pa ẹ́mẹ̀ kọ́ ní àṣẹ mẹ́ta ṣe pa o ṣùgbọ́n gẹ́gẹ́ bí àfojúsùn tèmi ló lè mú ìrọ̀rùn bá tó nílé àti àlejò ọ̀nà mú ẹ̀mí báyé ṣe lọ yín àdá ìlè ṣe bẹ́ẹ̀ yín kéèkìyè ètò yìí lè bá nu ṣẹ̀dẹ̀ sùn ṣùgbọ́n ẹ̀sùn owó ṣòro ṣe àwa ènìyàn yìí náà á ṣe ń wá rí òye ìrìn àjò nípa ìrìn àjò ipa ẹ̀kọ́ yìí travel is part of education ló bá ti rìnrìn àjò ṣùgbọ́n tí ní ọgbọ́n sí ṣùgbọ́n ní ìmọ̀ sí wọn community mú ẹra nínú òyìnbó community bí kékeré ló dàbí sí lúfẹ́ Ondo yìí oníṣẹ́ ṣeṣe ń wá bí èèwọ̀n amọ̀ yìí àádẹ́mú àyàyé èyí wa lúfẹ́ òye wọ̀nyí dábà gbé lọ sínú lígà aṣuṣẹ́ ṣùgbọ́n òótọ́ kẹ ìṣòwò tí lè ṣe òótọ́ ṣùgbọ́n lágbára Ọlọ́run bá wa tún ìlú Nàìjíríà ṣe adé àtún Ondo sì ti ṣe àti dédé ibi abá nọmọ sí dáná bí sí dáná rá sí ní agbára náà ìbànújẹ́ ó ké ó tóbi wé ní nípọn bẹ̀ ọjà yí abiyamọ lè gbọdọ̀ náwó ní báwọn túrò mo má sì kó kí ọ̀rẹ́ mi nínú Olúwa ọ̀rẹ́ gidi èyí baba White baba Tọ́lá baba White orí Ondo bẹ́ẹ̀ ní CAC ní pélé ní agbá Ọlọ́run òṣèrè ránṣẹ́ ẹ̀ mà ní jọ àjò rẹ̀ ní o òṣèrè ránṣẹ́ ẹ̀ ní dàrú baba White òṣèrè ránṣẹ́ ẹ̀ ní dàrú o dídí àwọn ikọ̀ àti ìríjú Ọlọ́run pápátá ní agbá Ọlọ́run ìfàmúríyàn wọn ìmọ̀ ní gbẹ́ o.
mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin lọ́wọ́ obìnrin lọ́wọ́ ọmọ ẹ̀tàn àtàgbàlagbà yóò bá mi gbètò inú ní mo bá kù sí lọ́lọ́dún ká tó wá ṣe o mo dúpẹ́ fún àwọn èèyàn mi lọ́wọ́ àwọn èèyàn mi dédé pápátá Jùmọ̀kẹ́ ọmọ Fàdáyọ̀mí ní Amẹ́ríkà mo mọ̀ dúpẹ́ mo rọ́wọ́ ẹ mo dúpẹ́ lọ́wọ́ Jùmọ̀kẹ́ ọmọ Akínàwónù ní South Africa mo mọ̀ dúpẹ́ àti Jùmọ̀kẹ́ pọ̀ ẹ mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Jùmọ̀kẹ́ tèmi náà ọmọ ṣùkú mi èyí owó òǹdó bẹ̀rẹ̀ ní agbá lọ́ Jùmọ̀kẹ́ ọmọ Adéyẹmí kùkù ní ipa ẹ o pàpẹ́ kò mí mo dúpẹ́ lọ́wọ́ dédé àwọn ọ̀rẹ́ mi pápátá mo dúpẹ́ lọ́wọ́ bàbá White evangelist pastor reverend ọ̀rẹ́ mi nínú Olúwa bàbá Tọ́lá bàbá White ní Olúwàgbẹ́ngà street yẹn ní pélé nùndó ní agbá lọ́ ìṣẹ́ránṣẹ́ ẹ̀ ní dàrú o mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ dédé àwọn ọ̀rẹ́ mi náà ní Italy mbé àti ní Germany Tèmídayọ̀ ọmọ jẹ́jẹ́ Sátẹ́mì wọ́ndà ní agbá Ọlọ́run wé ní kúkú òjijì mọ́mọ́wọ́ o mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi náà lẹ́mọ́jojúmọ́ lẹ́m jẹ́ omi tó rọrọ̀ ń bẹ́ Valentine ọmọ Ògúnìkà ní agbá Ọlọ́run ẹ̀gí àgbẹ̀ adàlẹ́ owó ní dàgbà rere èèpọ̀ o sókè òun sọ́fẹ́ oge lórí ètò lọ́jọ́ tòní ní agbá Ọlọ́run akagbọ́dọ̀ rere síra wa o ubi ó kéré ó tóbi èèmọ̀ níyàlẹ́ o wò ṣé o ó mà tún dàbọ̀ o.